Mama lero tori yen to lo bi le bi eni o le yan buruku lo po mi be laye o eni ere won joju lo ko wo po o olori sirisi lo mo e da laye o orisi le yan bi orisi sirisi aso wore mi bi yan ju se prayer sala o wore mi bi yan ju se prayer sala o ora ele ti ba roye lo bala usanti agbo ele ti ba roye lo bala usanti agbo se to ba ma kole mu e ko ma ni ko lambo akotan ora to ba ma kole mu e ko ma ni ko lambo akotan to ba de ma fun e lo ma se yi to yanju o sa fun lori to ba ma fun e lo ma se yi to yanju o sa fun Joli gbogbo nta lo ma se ko ma ni gba kombo lai lai ola gbogbo nta lo ma se ko ma ni gba beni o lai lai sugbon pe lo un je obala usati padu ore o pe lo un je obala usati padu ala mode oni ri mama o olowo oluwa o Jari lai wa lohun mi ya mi lo ko ti ma bo abe ni ola to kun bo ni ma si o lai wa lohun mi ya mi lo ko ti ma bo abe ni ola to kun bo ni ma si o mama di ya lori mi le mi se wa gbadura pe ki mama ja ye pe mama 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 di ya lori mi wa di ya lori mi mi se wa gbadura pe ki mama jaye pe sa mo pe baba ro anti won ta ba ro anti won ta ba ro anti won je to je ko to di pomo ta ma so yan ju gbo kere ayo mo pe baba ro anti won je to je ko to di pomo ta ma so yan ju gbo kere jari so wa lo mi lagbala won omo yi o be rara isowo ni mama omo yi ebi mo se be la un ko lo je mi mama o Emi e ba gun lo ma je kon le jo pe bo se wu ko gun to ka la je ki pe yin won Ta ba ti wan soro ba ke so ti mama e kon A jo pe pa ti mo ni mo so Ta ba soro ba ke so ti mama e kon A jo pe pa ti mo ni mo so O ja tun po mo lo mo sorry ṣùgbọ́n kò yọ ti mama ẹ̀yẹ́ o òkìtọ́ àbẹ́ta kò fi kún. wọ́n á ti máa ń sọ pé níyàn láṣọ èèyàn. èèyàn tipẹ́tipẹ́ kò tètè yé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. èèyàn ló dúró sí yàn lọ́jọ́ tí ìṣòro bá dé. ló tún dúró sí yàn téèyàn bá ń ṣe nǹkan ẹ̀yẹ́. àti pé níyàn ṣàlọ́bà òkè rán. wọ́n ṣe máa ń sọ pé níyàn bó ní láàárọ̀ ọjà ṣọlá. alájà yín lákọ̀ọ́lì ń tora yin la ko li se gogo wa o ba mi kebe ku wara e seun ba mi ayede barista mo dupe won o si le saidi sugbon sa o bari ma de bari soki loran wa alaja be ni salawa gun kimi alaja yin de wa si o mo dupe to ranjo mi loju saidi Collington Ayinla, Ayinde Barrister,
Those are the older, the two rivals. Àwọn barista ń gba yẹn kọ́ lọ ń ṣàforíjì fọ́ Ghana. Ìlú barista ni mo ń lò fún mi. Lajì late Dr. Cyprian ìlú barista. Kábíyèsí ò Ghana. So, òun ni mo ń lò fún ní títí tó fi kú. Because he's the founder and creator of Fuji Music. He said he went to Japan and saw a mountain, Fuji. So, ó dẹ̀rẹ̀ pé, wọ́n láwọn rí pé Mount Fuji ló ga ju gbogbo mountain lọ ní Japan gba ẹnu pé àwọn òkè. Ó ní àwọn ló ga ju gbogbo orin lọ. Nǹkan sọ sí bàbá mi fún mi rẹ̀ pé anyway, bàbá ẹ̀ orin ló ń kọ igbá kan kò wá ṣáṣọ pé ẹgbẹ́ àwọn nìbàdàn pé ilé dákẹ́jà nílé àwọn pé ẹ̀yìn ayẹyẹ pé súnmọ́ra yín ẹgbẹ́ àwọn súnmọ́ra àwọn kọ̀ọ̀kan ìbẹ̀sẹ̀ ṣàlàyé fún mi ni mo rí bàbá bàbá mi lóòótọ́ ni pé bí àbúrò àwọn ni Alhaji Dr. Cyprian Ayinde Barrister ṣe. So that was out of sight. Nǹkan tó fà ni pé lónìí music wà ní ìkẹyìn ẹni tí wọ́n á wo àwọn bàbá nìkan níwájú ìwé ń bá mi fi orí ji Alhaji Cyprian bàbá ọlọ́wọ́ bá mi fi orí kẹ́hùn máa ń wo àwọn Alhaji kò ní sí ibi ṣe máa ń gbé mi láti àwọn ọdẹ kéré ṣe máa ń gbé mi máláàgbé mi máa ń kọ mi Alhaji Barrister àwọn tó máa ń kọ máa tó máa fi kéwì sí máa tó ń wo ẹ̀gbọ́n nìkan Alhaji Wasson ìgbé ẹ̀ṣà ń wo kọ mi báyìí bẹ́ẹ̀ náà ṣe àwọn ìgbìyànjú wọ́n lé bàbá kù àkùn ní àlájú lọ fásis love asis lára pé ìlàjẹ kù so ìgbà yẹn tí bàbá yẹn bá ti ń lo pé báyìí máa ń tẹ̀lé lọ́wọ́ máa ń tẹ̀lé lọ́wọ́ tó máa ti kọ orin díẹ̀ tó máa ti ní ẹ̀ wà ní ìjẹ́ níbi àwọn máa kọ́kọ́ ní pé tí ẹ̀ wá kọ́ orin báwọn ti ẹ̀wọ̀n owó ti máa fèsì ìgbà bẹ́yìn ìrètí ọlọ́gbà kan ní ìṣe ẹ̀ pé ní ìdí ní àrùn kamulansa kamulansa àwọn ọ̀gá paṣọ tó ti bá tún ní ìdí ní àrùn kamulansa tí bá tún ń lọ ságbó náà tó ń pọ̀ lọ́mọ náà kàṣí ní ọ̀nà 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 ìlú ìyọ̀bí ẹgbẹ́ mi ní ìtàn ẹgbẹ́ mi sọ fún wọn pé ìgbọ́n fẹ́ kọ́ ni wọ́n ní ó ṣáà ti bí ṣáà yá ti wá ṣe lẹ́lẹ̀ gbogbo fún mi ní àpọ̀n ní ìgbẹ́ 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 mo rí go deep nínú ìṣàṣe láti mọ nípa ẹ àwọn nǹkan díẹ̀ díẹ̀ tó yẹ kí n túmọ̀ náà mo mọ̀. Àìsàn náà sábà máa ń fi ìjálá sun ṣe ń gbà náà tí àgbà ọ̀dẹ̀ kan bá kú wọ́n á lọ ṣàìsàn lọ́jọ́ kejì tó bá kú wọ́n á ṣàìsàn mọ́jú ọjọ́ kẹta. Oríkì náà ni wọ́n fi bẹ̀rẹ̀ ìjálá ìjálá ọdẹ ọdẹ nìkan ní sùn ìjálá jọ̀hún àwọn ọdẹ ni wọ́n sun ògún ni wọ́n kọ́kọ́ fi ìjálá kì ogun onire ọkọ mi laka yi ọjẹ lo mu ara wọn ko kolodo wa ba wọlọlọ ogun ni wọn kọ fi ìjálá kì nítorí iṣẹ takuntakun rẹ ti ń ṣe. Ìṣe sí èèyàn iṣẹ téèyàn ń ṣe bí ìwà èèyàn ṣe rí bí èèyàn ṣe ń ṣe sí láyé ni wọn fi ni yorùbá fi rà ni wọn wò tí wọn fi ra oríkì mọyàn. Even in the traditional Yoruba culture, there are praise singers. Ajayi ooo. Ajayi ògidì olú olólò oníkanga àjípọ̀ òbomi ṣùrù ẹ̀dà ẹkùn bàbá ọdẹ ẹkùn pakọ̀rọ̀ wọlé. Ìbà o alájà òní mo júbà kíbà àmì kọ́mọ ṣe ìbà. Ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ dàbí nǹkan. Bàbá mi tó bá wù wá ṣe ta ló fẹ́ yọwọ́ ẹ wò. Tó bá wù á ṣe ta ló fẹ́ yọwọ́ ẹ wò. Ṣẹ́rí bí o ṣe ta ló lè dùbú ẹ̀ gan. Ọlọ́run wọn bá ọ̀rọ̀ ẹ gàgà ara. Ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ dàbí nǹkan. That mode of praise, that mode of singing, that mode of recognizing people in the community and chanting their praise. Rere ló pé ẹ mọ̀ ṣe. Rere ló pé ẹ mọ̀ ṣe. Ikú ìbánisọ̀rẹ́ o. Rere ló pé ẹ mọ̀ ṣe. Ikú ìbánisọ̀rẹ́ o. Rere ló pé ẹ mọ̀ ṣe. Sakara, Waka, Apala are all connected through their evolution and through the language and through the mode of practice. They started around late 19th century stroke 20th century. Recognizing people in the community and chanting their praise. It comes straight from inside the mosque, from interpretation of what Islam asked them to do. And I think that influenced the reception, the early reception, the condescending reception of upper class Christians and well-to-do Muslims. Not embracing it, not embracing Fuji,
fully. Mm-hmm. But my understanding now, but my rough look at things is that it's different. That it's not played everywhere. When Islam came to Nigeria, there was no music brought along with it. So there was no music introduced, except the chanting that goes with the worship. Akoko nti Olorun fun anabi to so sinu okun anabi ti anabi wa fun ikan ninu awon sahaba ta npe ni Bilal akoko eni to kokko perun Allahu akbar Allahu akbar Ashhadu an la ilaha illallah Ashhadu an la ilaha illallah Nkan to yato sira won ni patapata irun pipe je nkan to je pe is ofin to wa ninu Islam ni fun anabi Muhammad sallallahu alaihi wasallam anti bi fun Islam se rinle a gbudo fi Islam we ba se njosi fun lo ninu Islam a gbudo fi we any type of other things yala music or any other things gege bi pete bi pe se pipe run adhan ati orin Music is done outside the mosque, not in the mosque. Most of this cantillation or chants that will call music are not actually music. Irun pipe yato si nkan ti a le so di orin kiko. O nse orin, ko si papo mo orin Fuji, ko si papo mo orin apala kokan. Mo ti te wo mi si ona na Mubara wa misiye olola Majaka lufifu ala usati Otite wa misiye olola Otite wa misiye olola Thank you.
that will not be permitted in the north because they are more orthodox. They will say that has got nothing to do with Islam, it has got nothing to do with religion at all. But despite that denial, we cannot say that that connection is not there. They are still related to Islam, mm-hmm. but they are now played with our own indigenous, Yoruba indigenous instruments, so mm-hmm. to say. Mm-hmm. So they have dual identities, mm-hmm. having a link with Islam through the chant and vocalization too, mm-hmm. as well as using Yoruba traditional instrument and Yoruba language. Sakara ni Sakara emi ko won pe ni cord iyen la ma pe ni omele omele iyen tun kere o tun wa ni kan to kere gan o ma pe ni omele kunkulo iba olohun iba eniyan a ki n binu ori ka fifi lade ji iba olohun iba eniyan so se kere do ma me agugo So, Apala, Sankara and Waka evolve as part of Islamic music that is not outside the mosque. Mm-hmm. In fact, they were socio-religious music of the Yoruba Muslim. Hi. Hey. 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 This one is original. Original pattern from Nigeria, from Adodo Taruka. From Adodo Taruka government. Mama Tike Prince Office belong to Okuluku Egia. I love Okuluku Egia. All streets, Shamsidi in Nigeria. I don't know how good states. Yeah, Mama Mati Bai Kulu Ajayo. Yeah, I go to look at here. Just look here. Let me stop. Thank you.
ẹlẹ́yìn ẹ̀dẹ́lé ni òjò gbọdọ̀ pa wá o. Torí pé bàbá wa tá à ń ṣe tòkú ẹ̀, bàbá àgbàlagbà ni, arúgbó ni, kì í ṣòkó ọ̀pọ̀ là ń ṣe o. Lágbára Ọlọ́run, gbogbo wa bá ṣe dúró báyìí, a ní kúkú oró o. Ọmọ gidi agbẹ̀yìn àwa náà, òjò gbọdọ̀ pa wá o. Now
ogede grandma ebe lara se awon mo tin bi mo ni ile oko mi ma so pe awon mo iyan ni pe ki ise yoko lo ti loko abi lo ti yaya nle ki lo so to ayoka ogo ayoka na wo ti take time Ah, les jeux, les jeux.
andere bo loro ni to ju bayi ti sele ri ele o nse tutun o wa ni o ma lo ni o ro ni o ma da ni Amila, olo le sode, Amila, olo le sode, o go ilu ede se ti bo, Amila, olo le sode, Amila, olo ti wa se yi lo o, Amila, olo le sode, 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 Amila, olo Okay. Just control everything. And just calm down. And we are sad because we are not happy. We are indigenous of the town and we are living the town. And we didn't happy because we didn't enjoy the musician. It's our person. We like to enjoy it. Ah, you like the musician, Chef yes. Liu. You like him. Yes, he was good. We like him, serious. And it ruined it. Yes. It ruined his equipment. Yes. It's very sad. We didn't enjoy him because we are sad. Yeah. But if we have some time to play again, we will appreciate him. Yes. So is this SK? Yes. This is SK! Is SK good for Putin music? Yeah! SK, good one, good one. That's it. SK, Chinese living. Chinese. You're Chinese. Chinese. I want to see what's going on. Come on. Oh.
Of Ayinla Conlinton and Ayinde Barrister, it used to be the message they are passing across. But youth of this age don't want to rely only on message. They want to hear some slangs, some nonsensical words, something they can hold on to. When you see a robot keyboard, fat person, when you see Oshodi, okay. There's a type of Fuji they call Shaje Fuji. Shaje, because it's full of licentious words and body words. People can just see any all sort of things. This is what they talk about, love, they talk about sex. It's more or less a secular things built around secular things. Youth of nowadays don't just want to hear the language alone, but they want to hear additional things that will motivate them, that will spur them on, that will make them go crazy about the music. But when you talk about the olden Fuji, it used to be the message. Okay. Talk about national consciousness, talking about taking care of the family, talk about righteousness and the religion, Islam, always full of chants, some Arabic chants, some of these Quranic verses. But in the contemporary time, youths are not ready. That is, it's not being patronized just by Muslim alone, by even Christians and those other who don't believe in any religion, the atheists. So it's more than the language now. You even hear an Igbo man singing Fuji. At this talk, once on a tea was an Igbo man. They call him Omo Igbo, don't call Fuji. An Igbo man. So it has cropped across. And he was singing in Yoruba? He was singing in Yoruba. Okay. But it's very important. If to sing Fuji, it needs to be done in Yoruba. Because it's Yoruba music. Yoruba right. Social, religious music. Okay. To bere orin kiko. Yo koko ma think pe bi nkan se nlo yo kisi mo le fi korin. Pe boya current affairs. What is going on in the country? Oh, in our own down low. Ugbodo je ori teyan ma ko to ma touch. Boya eyan fe soro what is going on in Nigeria by nisini. Eyan wa fi gbogbo brain eyan si bi title to ti kole pe oro Nigeria nu fe so. Eyan tun ri awon omowe. Awon ojogbon. Teyan ma foro. Praise singing is part of it. Musician try to sell themselves. They also try to make more money from government because you can't get that type of money from just mere having shoes. Okay, only that I'm calling say, I'm calling Governor Ibikunle Amusun. Ni igbati won koko gba poti idibo ni odun merin odun keta to koja won wa lati ilu owu ye je idile baba won but lasiko ini isin won wa fe lo lati idile iya won Igbore won wa fe ka won eyan mo wi pe gbogbo bo se n biyan idile iya idile baba won Abeokuta ni tori awon kan ma n wo pe boya ya iwa lati luke abi pon wa lati bi kan won mo pe won ton mo Igbore abi Itoko abi gbogbo awon ilu to ku ton mo e o je o ton mo Itoko Igbore Owu ati Itoko nkan ta wa se bi ni e. I remember when we had the last election, the Lagos state election, between Fashola and Koro, Obani Koro. There was one Fuji artist that was in the camp of Fashola. I mean the governor of Lagos State, the president of the governor of Lagos State of Nigeria. And there was another one. So it was like a competition between Fuji artists. I am going to sell this product.
the other person is also going to sell another product. So they were competing. So praise singing is part of the Yoruba culture, and it has been infused into Fuji music as well as other Yoruba musical genre. Biru Fuji bai o le fi ti alaje se apejuwe on le di ta pe digital an fe fi le ti o ni si omo band kokon be then atun le tu wa pelu omo band won oni lu ni o bele meji apala meji sakara kan drummer won ati mi chord ama ko fa won yen le ni ta ba ti mu right tempo wa then awon bi bata o mi le bata to yen lo ma shuva dot ya lu ba yen ma shuva dot then strings le wole now bi to ye ko wole si bi keyboard guitar sax wa ye bi to ba necessary but unlike gospel keyboard gbudo wa nbe lati guide key won tori awon won mu oro oni key yen lokan gan yi won mo to ta won bass music won le lori niyan strings why ti fuji bass won lori percussion. When you look at contemporary Fuji, it's a little bit away from what the early practitioners started. Mm-hmm. They have incorporated guitar. They have brought in sax. They have brought in trap drum. They have yes. No, but this is not the one Fuji. Piano, keyboard, my keyboard. Tempo was one of the major things that actually made a difference between what you have now and what they have then. You can't even differentiate between a Fuji music and disco or what you call it, because they are all on the high side. Everybody wants to die, and they gave it all sorts of name. Mm-hmm. This one will say it is Fuji Talazo. That one will say it's Orobo Kibo. This one will do all sorts of names and appellation. Hip hop Fuji wa. Elima ko hip hop ako Fuji. Emi ni pe orin demi ko ni apala Fuji Talasana. Bon mo tele mo alaji mo so mo so la ma ka pala yen. Mo tele mo da 10 years. Se gidi se ko dan. Se ko wa responsible for ta won bi ni fun. Uno la mi shi. Highly educated people did not enjoy Fuji music. They did not see Fuji music as fitting for their status. Cannot remember all the 7 years I spent in Ife. I have no recollection of Ainde Barista coming to play on campus. Most of our students are fans of these musicians. Saeed Oshupa, I remember some 1 month ago or 2 weeks ago when he came to campus when we had an important event. You can see how the girls, the boys were all trooping after him, singing some of his popular tunes. So aside from students, the artisans, the drivers, commercial drivers, people of lower strata of the society, they also appreciate this music. I do not expect to go to Ikoyi, for example, or Victoria Island and hear somebody playing in his or her car loud Fuji music. Awọmọ ta ama yogo ama yada ama yogo ayego simon si because egbe ti wa wa lo tegbe suju wa lo fe ko suma ti job le gbe suju alare kan to ton fun ni drip lowo wa ni olorin kan ju so ko sale iyin o si ko si ni egbe fun mama ofin ti wa ilu ti o so fe so si ofin ti wa sese ti wa e ba ba wa bi ta tin se gbe ta n se meeting wa ko se en to ma de be to ma ni a ore amọ ta le mi ni pele ko ta wa yi ta ba soro egbe to para po ta ba ko union. Ngba ti mo join egbe Fuman o je ki mo yan si tori gba yen ta si kere ta ma ri won lokere ta expect pa le ba won joko
ẹgbẹ́ fúnmà jẹ́ kí n lè bá wọn jókòó èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Àwọn ẹgbẹ́ fúnmà wà lọ́dọ̀ wọn máa ń pè wọ́n ní fúnmà Fuji Musician of UK. Gàtà wà wọlé àwọn gbé àwa wọ́n ṣe sóò fún wa ní Manchester wọ́n tún ti sóò fún wa again ní East London. La máa ń gbéra wa lárugẹ ni. O mo gbé ni dáadáa tí n bá dẹ̀ lọ kọrin tí n bá fẹ́ lọ kọrin láti bíbá ìlọ ilé òògùn ṣètò wherever mo lè má gba niṣẹ́ láti bí jẹ́ wọ́n ṣe táì tí mo lọ play lẹ́kọ̀ọ́ mo kàn pé chairman mi bíbá ni pé mo máa níṣẹ́ lẹ́pẹ́ mi dẹ̀ fẹ́ kó irinṣẹ́ lọ láti Èkó wọ́n dẹ̀ pé chairman ẹ̀pẹ́ kí n tó débẹ̀ wọ́n sì gba niṣẹ́ lẹ́gbẹ́ everything lẹ̀ fún mi. Gbogbo wọn láti orí wọn títí wá dórí àwọn kéékèèké tó ṣe bẹ̀rẹ̀ nísìnyí tó ń kọrin gbogbo àwọn yorùbá rẹ dájọ wa so gbogbo olórin pátápátá pátápátá ni máa ń yìn wọn. Ẹ̀pẹ́ one love keep us together one love keep us together one love keep us together one love keep us together. Ẹ jẹ́ ká máa lò fẹ́ ní ilé ayé yìí Haúsá ti Ìbò Tòlúbá ọmọ Nàìjá ni wá ká ṣáà máa ṣe kan so ibi tí fẹ́ bá wà Ayọ̀ ló ń bẹ níbẹ̀ ò níbẹ̀ mo fohùn sọ. Tó ṣẹlẹ̀ ni pé kò sí nǹkan tó bí ọkùnrin ṣe náà tó bìnrin ò lè ṣe. Ó kọ́ ẹ pé ìmẹ́jì ló fún ìyàtọ̀ obìnrin ń kọ fújì ọkùnrin ń kọ fújì àwa náà lè ṣe dáadáa lè ṣàfihàn bí ọkùnrin. Bá a ṣe wà kì í ṣe Muslim nìkan ló ń kọ fújì àmọ́ ẹ máa gbọ́ Kristẹni ń kọ fújì ẹ̀sìn ọ̀tọ̀ iṣẹ́ ọ̀tọ̀. Ọjọ́ iwájú mo rí pọ́jọ́ iwájú fújì máa dára ó dẹ̀ ti ń dára fún mi kò ní bàjẹ́. Ṣé láwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn hip hop ni lójoojúmọ́ làwọn gan gbá research fún ìgbà díẹ̀ náà ni ẹ rí nǹkan tó máa bọ́ ta lẹ́nu tí wa sọ àwọn tó wà yẹn àwọn gan ara wà wọn á kó wa bá wa gbé. Ẹgbẹ́ ẹgbẹ́ fújì ni àwa ṣe lẹ́kọ̀ọ́ kì í ṣe ẹgbẹ́ jàgídíjàgan. Different things come mind. Ti ẹ bá ti di wa rí àwa náà ni. Kí a tó máa tẹ̀síwájú. Ìwọ́n tó bá jẹ́ ọmọ ní Fuji dìde lórí ẹsẹ̀ kákà Deep and National Idea. Lagos Center of Excellence Fuji, the greatest music. Lagos Center of Excellence Fuji, the greatest music. With unity, unity, the same of love. Fuji musician all over Nigeria. We are together, we are one. We are together, we are one. Happy Mojokon, happy Zokyo. Happy Mojokon, happy Zokyo. Fuji musician, association. Happy Mojokon, happy Zokyo. Ilé Aláyọ̀. Mo bá jẹ́ tí n ká pè é, jẹ́ kò yẹ àwọn ẹgbẹ́ ẹ̀rọ kan, jẹ́ kò yẹ ọ̀gá sí wa, ó yọ ní ọ̀gá wa o. Mo máa bọ̀ ìhà akọrin tuntun láti lù bá àpapọ̀ owó lọ kékeré. Yẹ bí ìwé o àti ọlọ́mọ bí gbọ́ngbọ́n. Adéọlá ọmọ àjàmáṣe ni ó máa sọ máa lè sọ. Àdúrà àgbà bá mú sọ. Àbí àṣẹ. Bí sámá sí la lálá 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 lálá. So I get
le fait. Nous savons vous d'envoie, puis ça te fait un bon. La tombe du envoyé, la tombe du bon. Oh, you got to be a fool.